Mo kí yín káàbọ̀ sí tutorial mi ní èdè Yorùbá. Lónìí mo fẹ́ ká sáré tẹ̀síwájú pẹ̀lú tutorial wa lórí Photoshop tí a bẹ̀rẹ̀ ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Ẹ máa bá wa kálọ. Ohun kejì tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀ ní èyí tí a pè ní ẹwà. Ìyẹn ni ohun tó máa fún ohun tá à ń ṣe, ló máa bu ẹwà kún ohunkóhun tá a bá ń ṣe lọ́wọ́ pẹ̀lú Photoshop. Tẹ́ bá wá sí ìsàlẹ̀ ibí ni gbogbo nǹkan tẹ́ máa lò láti fi fún ohun tẹ́ ń ṣe ní ẹwà. Ìsàlẹ̀ báyìí ni ó wà. Èyí tí wọ́n pè ní FX, táwọn elédè òyìnbó pè ní effect. Ẹwà ni mo lérò pé ó yẹ kó jẹ́ ní èdè ti Yorùbá. Gbogbo àwọn ohun tá a dẹ̀ lè ṣe sórí ohunkóhun tá a bá ń ṣe ni tá a lè fi ẹwà kún wọn. Tẹ́ bá rántí pé ibí báyìí mo pè ní layer. Mo tún fẹ́ ṣàlàyé ohun tí layer yẹn jẹ́ tó máa fi lè yé yín dáadáa. Layer mo ní tẹ́ bá tò nǹkan lé bí ìgbà tẹ́ bá tò nǹkan léra wọn. Ṣó yé yín? Tẹ́ bá tò nǹkan léra wọn tẹ́ wá wò látòkè, táwọn olóyìnbó ń pè ní plan view. Tẹ́ bá tò nǹkan léra wọn tẹ́ wá wò látòkè. Ìyẹn ni wípé irú eléyìí sìn tí mo pè ní tẹ̀lẹ̀, mo lè gbé lọ sókè báyìí. Tí bá gbé lọ sókè, ẹ rí pé ó ti bo èyí tí mo pè ní pupa, ó ti bò ó mọ́lẹ̀. Ṣó yé yín? Ohun tí mo pè ní layer, mo lérò pé bí mo ṣe ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ ó ti yé yín dáadáa sí. Tí má dá padà sókè níbí, tí má dá pupa padà sókè nsìn, ẹ rí pé pupa tún ti wà ní òkè padà. Ìyẹn bẹ́ẹ̀. Ṣé dẹ̀ rántí pé mo ní ẹ lè fi àgádágodo kẹ́ ti pa láti bí. Tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ lórí tẹ̀lẹ̀ yìí nsìn, ẹ lè fi àgádágodo yìí ti èyí tó jẹ́ pupa yìí láti bí. Tẹ́ bá ti tì, ẹ rí pé ó ti tì bẹ́ẹ̀ yẹn. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sórí pupa yìí tó máa dá yín lóhùn, tó máa jẹ́ yín. Kò sí. Ẹ ti tì pa bẹ́ẹ̀ yẹn. Àmọ́ ẹ lè ṣiṣẹ́ lórí èyí tó jẹ́, ẹ má gbàgbé láti tẹ èyí tẹ́ fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Irú tí má fẹ́ ṣiṣẹ́ lórí tẹ̀lẹ̀ nsìn, tí mo wá mú eléyìí tí mo pè ní ìta fi máa, ẹ mọ̀ pé gbogbo eléyìí sìn irinṣẹ́ ni mo pè. Irinṣẹ́ àti jẹ́ kó gbé láti ojú kan sójú mi. Tí bá wá sí bí nsìn, mo ti mú. Tí bá wá sórí bí, ẹ rí, mo lè ṣe ìtẹ̀lẹ̀ mi bó ṣe wù mí níbí báyìí. Àmọ́ èyí tí mo ti tì pa yìí, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí tó máa kúrò lójú ibi tó wà yìí. Ó yé yín? Àmọ́ tí bá wá ti eléyìí tó jẹ́ ìtẹ̀lẹ̀ nsìn, tí mo wá ṣí ohun tó jẹ́ pupa, ẹ rí pé ìtẹ̀lẹ̀ mi nsìn kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí, kò lè lọ síbi kankan. Àmọ́ èyí tó jẹ́ pupa yìí sìn, mo lè gbé sókè, gbé sísàlẹ̀. Ẹ jẹ́ tún fàǹfààní yẹn sọ fún yín pé irú bí nsìn ẹ mọ̀ pé mo lè gbé lọ ibikíbi tó bá wù mí ni. Ká wá ní mo fẹ́ kó lọ sókè nìkan, kó má lọ sẹ́gbẹ̀ẹ́. Tí bá fẹ́ lọ sẹ́gbẹ̀ẹ́, mo lè lọ sẹ́gbẹ̀ẹ́. Ìyẹn màá tẹ shift, màá dẹ̀ di mouse mi mú button apá òsì. Òun ni màá fi ṣe yẹn. Bóyá mo fẹ́ lọ sókè ni àbí bóyá mo fẹ́ wá sẹ́gbẹ̀ẹ́. Tí màá di shift mú, màá lè lọ bó ṣe wù mí báyìí. Àmọ́ tí màá di shift mú, ó máa jẹ́ ń lọ sẹ́gbẹ̀ẹ́ àbí bójú òkè ni mo fẹ́ lọ. Bójú òkè ni mo fẹ́ lọ látòkè sísàlẹ̀ àbí látẹ̀gbẹ́ apá ọ̀tún sápá òsì. Ẹ tún lè ṣe èyí tó lè jẹ́ lọ lẹ́gbẹ̀ẹ́ báyìí. Irú kó wá báyìí. Èyí tí olóyìnbó ń pè ní diagonal. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ já wá sáré wo èyí tí mo pè ní ẹwà. Tẹ́ bá wá sí bíbí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ já wá ní ká fi, ẹ já kọ́kọ́ mú irú eléyìí. Tá bá mú ìta pè ní eléyìí tó jẹ́ blending option, a lè wá lè ṣe oríṣiríṣi pẹ̀lú àwọn irinṣẹ́ tẹlẹ́wà tó wà níbí báyìí. Ìyẹn effect. Wá sún eléyìí sẹ́gbẹ̀ẹ́ kan níbí báyìí. Kẹ́ lè rí, àbí kí n gbé eléyìí. Kí n sún eléyìí sẹ́gbẹ̀ẹ́ kan bí kẹ́ lè rí ohun tí mò ń ṣe dáadáa. Irú bí báyìí sìn, ẹ jẹ́ ní ká kọ́kọ́ fi eléyìí tí mo pè ní drop shadow. Kí ni wọ́n pè ní shadow yẹn náà? Shadow bóyá bí òjìji àbí nǹkan. Tí máa mú drop shadow.
tí mo ti tẹ drop shadow bẹ́ẹ̀, ẹ rí pé ohun tí mò ń ṣiṣẹ́ lé lórí ni pupa yìí. Ẹ rí pé lábẹ́ ẹ̀ báyìí sìn ó ti gbé effect jáde, èyí tí mo pè lẹ́wà. Ó ti wá fi èyí tí mò ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí sí tó jẹ́ drop shadow. Drop shadow yìí sìn yìí ohun tí a lè lò fún ni. Ẹ rí pé ibi báyìí ẹ rí irú bí nsìn tó ń pè ní spread. Báwo ni mo ṣe fẹ́ kí shadow èyí tí mo pè ní bòjì, báwo ni mo ṣe fẹ́ kó lọ sí. Mo mọ̀ bí ẹ rí ìyàtọ̀ yẹn bẹ́ẹ̀ pẹ̀lú drop shadow yẹn pẹ̀lú eléyìí tó ń pè ní spread. Tẹ bá wá bí tẹ ṣe oríṣiríṣi nǹkan níbí, irú ìkan mú eléyìí tó jẹ́ darker tí n bá mú, tí mo ẹ wo spread yẹn bó ṣe lọ bẹ́ẹ̀, tí mo ṣe eléyìí ní size. Ẹ rí size yẹn pé bí mo ṣe ń fà á láti bí ló ń tóbi sí. Bá gbé wá sápá òsì á kéré sí. Ẹ dẹ̀ lè kọ bẹ́ẹ̀ ṣe fẹ́, bó jẹ́ nọ́mbà tẹ fẹ́ lò, kí n kọ 25 síbí. Tí mo tẹ enter, ó ti gbé ohun tí mo fẹ́, ó ti fi irú ẹwà tí wọ́n pè ní drop shadow, ó ti fi sí bẹ́ẹ̀ yẹn. Ẹ dẹ̀ rí pé ó ti fi kún inú èyí tó jẹ́ effect mi ní inú layer ń bíbà. Ẹ jẹ́ á tún wò mí, ẹ jẹ́ á wo eléyìí tí wọ́n pè ní drop shadow ni a ti lò bẹ́ẹ̀ níbẹ̀. Ẹ jẹ́ á lo eléyìí tó jẹ́ color overlay. Ẹ rí eléyìí tó jẹ́ tó pè ní opacity. Eléyìí tó jẹ́ opacity. Tẹ bá fa eléyìí wá sí apá òsì, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀gbẹ́ mẹ́ẹ̀. Bá sì fa eléyìí wá sí apá ọ̀tún, ẹ rí pé ó ti dá padà sí ìyẹn green tí mo máa pè ní aláwọ̀ eléwé. Tẹ bá dẹ̀ wò bí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń bí bó ṣe máa rí, ó ń gbé jáde lẹ́gbẹ̀ẹ́ ń bí báyìí náà. Ṣó yé yín? Tá bá ní ká yí àwọ̀ eléyìí padà sí bóyá irú àwọ̀ blue báyìí sí, ẹ rí. Tá wá wo èyí tá pè l'opacity, ẹ rí pé ẹ rí gbogbo nǹkan tó ń ṣe sí bẹ́ẹ̀, àwọn ìyàtọ̀ tó ń dé bá ohun tẹ́ ń ṣe. Ẹ rí ohun tá ń ṣe, ẹ rí àwọn ìyàtọ̀ tó ń dé bá. Ẹ jẹ́ á wá wo irú eléyìí tó ń pè ní gradient. Gradient yẹn máa ń pín àwọn àwọ̀ wa sí bí oríṣiríṣi ẹ̀yà. Ẹ rí pé tẹ bá wo ẹ̀gbẹ́ bí ẹ rí pé ó ti dàbí ẹni pé ó pín níbí báyìí. Tá bá tún wá wọnú ẹ̀ sí, ẹ rí tá bá wo oríṣiríṣi ẹ̀yà tẹ lè pín sí níbí. Irú tí bá mú irú eléyìí, ẹ rí tí mo mú scale tí mo ní mo ṣe scale ẹ̀ lọ sókè. Ẹ rí tí mo gbé lọ sókè, tí mo gbé wá sílẹ̀. Ẹ rí ìyàtọ̀ tó ń dé bá ń bẹ̀. Àti gbogbo bíbà náà oríṣiríṣi nǹkan ni oríṣiríṣi ìyàtọ̀ ní irú bíbà lè tún mú bá ohun tẹ́ ń ṣe. Ẹ rí irú bíbà yìí sí. Tí bá ní mo wá mú irú nǹkan báyìí, ẹ rí àwọn oríṣiríṣi ìyàtọ̀ tó ń dé bá níbẹ̀. Ẹ jẹ́ tún wá wo irú eléyìí tó jẹ́ tó ń pè ní outer glow. Ẹ jẹ́ á wo ìyàtọ̀ ohun tó máa ṣẹlẹ̀ sí irú tó jẹ́ outer glow yìí sí. Ẹ jẹ́ á wo irú bí. Ẹ rí outer glow yẹn sí. Ẹ rí pé ẹ rí ìyàtọ̀ tó dé bá ohun tẹ́ ń ṣe. Tá bá yí lọ́lẹ̀ pẹ̀lú spread mi, ẹ rí bó ṣe wálẹ̀. Bá yí lọ sókè, ẹ rí bó ṣe wá sókè. A lè tún ṣe eléyìí tó jẹ́ size ẹ̀ níbí bó máa ṣe tóbi sí. Ẹ rí bí mo ṣe ń fà lọ sápá ọ̀tún sápá òsì mi ìyàtọ̀ ń dé bá ń bẹ̀. Ẹ rí bẹ́ẹ̀. Irú eléyìí sí irú eléyìí tó jẹ́ inner shadow. Irú ìta ṣe níbí báyìí náà ni tó jẹ́ drop shadow. Kọ́ jẹ́ pé inú ni òun máa wà. Ó yé yín? Ká mú bóyá àwọ̀ irú eléyìí ká wá ní ká ṣe eléyìí. Ẹ rí pé inú ni kíní yẹn shadow yẹn ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí pé inú ẹ̀ ni. Ẹ rí bẹ́ẹ̀. Ẹ rí ohun tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wá lo eléyìí. Ẹ rí àwọn ìyàtọ̀ oríṣiríṣi. A tún lè mú nínú àwọn eléyìí náà. Ẹ rí pé ìyàtọ̀ oríṣiríṣi ló ń dé bá bẹ́ẹ̀. À ń fi ẹwà kún.
bẹ́ẹ̀ yẹn ni. Tá bá tún wá wo irú bí, ẹ rí oríṣiríṣi nǹkan ara lẹ lè dá pẹ̀lú gbogbo àwọn irinṣẹ́ tó wà níbí. Ẹ jẹ́ á wo eléyìí tí wọ́n pè ní pattern overlay. Pattern overlay, eléyìí tó jẹ́ pattern overlay. Tá bá wo oríṣiríṣi pattern ló wà níbí. Irú eléyìí pattern kan leléyìí, ìkan tún leléyìí, ìkan ni. Ẹ rí bẹ́ẹ̀, oríṣiríṣi pattern tí ẹ bá fẹ́ lò ni ó ti wà ńbẹ̀. Kí ló tún wà ńbẹ̀ bẹ́ẹ̀? Eléyìí tó jẹ́ satin, ẹ rí eléyìí náà oríṣiríṣi ni ohun tí ẹ lè fi ṣe níbí báyìí. Ẹ lè wá síbí báyìí náà kí ẹ tún mú ọ̀nà ẹwà míì tó máa fi dá, ẹ rí bó ṣe, mo fẹ́ràn eléyìí gan bó ṣe rí bẹ́ẹ̀. Gbogbo àwọn ẹwà tá a ní lórí Adobe Photoshop CC 2019 ni mo ti fi hàn yín yẹn. Mo lérò pé ohun tí mo ṣàlàyé níbí báyìí ó yé yín bí ẹ ṣe lè fi ẹwà kún iṣẹ́ yín nínú Adobe nìyẹn. Tẹ́ bá ti parí tó ti tẹ́ yín lọ́rùn, ẹ wá síbí, ẹ ṣe pé ẹ tẹ eléyìí tó jẹ́ okay. Ẹ rí pé ohun tẹ́ ń ṣe ó ti tẹ́ yín lọ́rùn. Tẹ́ bá wo abẹ́ bí nsìn, ẹ rí pé gbogbo ẹwà tá a fi sí ló ti wà nínú pupa yìí nsìn. Gbogbo ẹwà tá a fi sí pupa ló ti wà ńbẹ̀ nsìn. Tá a bá fẹ́ kí ẹwà yẹn hàn, eléyìí tó dàbí ojú, tá a bá pa ojú ẹ̀ dé báyìí, ẹ rí pé ó ti padà sí bó ṣe wà ní ìgbà tá a bẹ̀rẹ̀. Ẹwà tá a fi sí ni, tá a bá pojú ẹ̀ dé bó ṣe rí nìyí nísìn. Ṣó yé yín? Mo lè sọ wípé a ti sáré yẹ bí a ṣe lè fi ẹwà kún nǹkan lórí Photoshop bẹ́yẹn. A jẹ́ á tún pàdé ní ọjọ́ míì láti tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ wa tí a pè ní Photoshop. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti lọ sórí YouTube channel wa láti subscribe tẹ́ bá fẹ́ràn àwọn fídíò tá à ń ṣe. Kẹ́ ẹ dẹ̀ tẹ èyí tó dàbí agogo tó wà ńbẹ̀ kẹ́ ẹ lè máa mọ̀ ní gbogbo ìgbà tá a bá fi fídíò tuntun sí orí afẹ́fẹ́. Ẹ ṣé gan.